Agbosese Ifayale. Greatest city on earth. Your Imperial Majesty, sir, Kábíyèsí, Ọba Ghandi, Afọlábí, Ọláoyè, Orúmọgẹ̀gẹ̀, third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. The representative of the federal government here present, the executive chiefs, the great Ilus, our traditional chieftaincy title holders, the Mogajis, and members of the royal families, my lords, spiritual and temporal here present, eminent members of Ògbómọ̀ṣọ́ First Community Initiative, OFOST. This group is eminently led by the president of the group, Sir Olusegun Adekunle, OON, KJW, members of the press, distinguished invited guests, ladies and gentlemen, please permit me to remain on the existing protocol. All protocols are being observed. Ekaso, good afternoon. Emilio Air Vice Marshal Chief Dr. Bolaji Adigun, retired. By the grace of God, we have opened of Ògbómọ̀ṣọ́ land. And the co-chairman
Coronation Central Planning Committee, CCPC. So, on behalf of the committee, I want to say and welcome all of us here to this great occasion. This occasion is great because it is the first one in the series of 1 week activities, and it is about empowerment, which is very dear to the heart of our King. Please, can we give a round of applause to our King? The activities, which I said will be for 1 week, we end on the 20th. And I want to implore all of us to please attend, when we have attended this, to attend all the activities where we are invited. Because Alati Bay of our Laruge. That is, sir. It is incontrovertible that your approval by the executive governor of Oyo State, Engineer Seyi Makinde, FNLC, as son of Ogumashola, and at your acceptability by the majority of Ogumasho at home and in diaspora. This is a confirmation of the desire of the people of Ogumasho. Check on the confirmation. Your plans, your vision as envisioned for the next 25 years is a great testimony of what Ogumasho will turn to be. In few years to come, I can make bets that in the next few years, by the grace of Almighty God, Ogumasho will be like Dubai. In terms of development in all ramifications. Thank you so very much for the vision, for the mission, which all of us believe has been a vision to you by the Almighty God. And God will see you through to make sure that Ogumasho is developed to the highest level. Having said this, may I, on behalf of CCPC, congratulate the beneficiaries of this empowerment project. My advice to them is that to whom much is given, much is expected. Please and please utilize these equipments and other benefits for positive economic intentions which you have. Do not go and sell what is given to you. Use it for your empowerment. Use it for your empowerment. Your efficient utilization of these is what we encourage others, other groups in the commercial, other associations, other individuals to want to do more. That no standard subsequently will fall short of what you have seen here, by the grace of God. So, Kabiyesi, I want to thank you. God bless our able and quintessential Kabiyesi. Long live our King. God bless the all first group. God bless all of us here. And every man of good to Ogumasho. Once more on behalf of the CCPC, I welcome us all to the Ogumasho. Thank you so very much. All right, before I now, so retire. Ní orí adé lẹ́ẹ̀kan sí Kábíyèsí, kí gbogbo àwọn ìjòyè, kí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, mo mú ìkíni wá láti ọ̀dọ̀ His Excellency Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, DCFR, President, Commander-in-Chief of Armed Forces, Federal Republic of Nigeria. This is the handing over ceremony of Royal Coronation Empowerment to the beneficiaries at Ogumasho land, Oyo State.
all protocol duly observed. In line with the implementation of year 2022 empowerment plan of the National Assembly members to their constituencies, it is a great privilege to stand here today in front of the great people of the Ogbomosho land of Oyo State. Without missing words, the atmosphere here today speaks volumes on the gesture provided by the federal government of Nigeria under the leadership of His Excellency Asiwaju Bola Ahmed Tinubu, GCFR President, Commander-in-Chief of the Armed Forces Federal Republic of Nigeria, the Minister of Housing and Urban Development, Architect Ahmed Musa Dankiwa, the Minister of State, Housing and Urban Development, Alhaji Abdullahi Tijani Waso. My name is Bolano Jacob Adeshola, Federal Controller of Housing and Urban Development, Oyo State Field Office. Glory be to God for giving us this day. Today, God has chosen to bless the people of this great land, the people of Ogbomosho. The blessing is unique because it is designed to empower the people at this time, which is referred to as what we can call palliative program, aimed at moving people away from poverty line. Therefore, I especially greet the chairman, Ogbomosho First Initiative, and his group for a job well done. I greet you, sir. Well done. I also greet all the honorables here. Let me start from the Senator Fatai Buhari, and all other honorable here present. I'm greeting you especially because both Ogbomosho Initiative First and you, the honorables, have brought about today to come into limelight. I want to congratulate the beneficiaries with a unique notice. It has been said by our Air Vice Marshal, retired, that government intention is to assist people and to equip them. Please use this equipment as provided. Do not sell any of the items, because from the federal government there are monitoring teams that have been tracking all equipment. Are they put to adequate use or not? Therefore, as we use this equipment very well, and a very good report is coming back to us at Ibadan and at Abuja, more will be provided in the name of God. I want to thank the contractor handling this project, Salman Baruch, for job well done. I want to congratulate again all the beneficiaries. As I'm congratulating you, please go out there and make Ogbomosho First Initiative proud that they have done something wonderful. Long live Ogbomosho land. Long live Oyo State. Long live the Federal Republic of Nigeria. Thank you. Everyone is on àtẹ́wọ́ aṣojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà Engineer Ṣọlá Gbọ́láhàn àwọn náà wọ́n ti bá wa sọ̀rọ̀. His Imperial Majesty
Majesty Ọba Gandhi Afolabi Olaoye, the High Chiefs, members of the National Assembly, representative of the federal government, Engineer Shola Gbolahan, Chairman of the Central Planning Committee, other members of various subcommittees for the coronation of our dear Oba Afolabi Gandhi Olaoye, our fathers, religious-based, faith-based organizations, members of the Ogbomoso First Community Initiative, distinguished ladies and gentlemen, ó kí gbogbo ilé o, ẹ káàsán o, ẹ káàbọ̀ sórí ètò yìí o, Ọlọ́run tó dá wa sí tá a fi rí ọjọ́ ìní kò ní yà wá sílẹ̀ o. Your Imperial Majesty Ọba Gandhi Afolabi Olaoye Orumogege II Ṣàwọn of Ògbómọ̀ṣọ́. Ẹ sọ lẹ́ẹ̀kan sí o. Ẹ tún fi kan kú. Orí gbogbo wa wà bí òwú. Today marks a monumental day in the history of our beloved Ogbomoso land. We are gathered here not only to celebrate the coronation of our new Shaman, but also to witness a testament of his commitment to improving the socio-economic status of our people in Ogbomoso land through empowerment programs and other initiatives. On behalf of the Ogbomoso First Community Initiative, I extend our heartfelt congratulations to Your Imperial Majesty on your ascension to the throne. We're happy to witness this auspicious occasion, and we offer you our unwavering loyalty and support always. We are confident that your reign will carry the mark of excellence, peace, progress, growth, and prosperity for Ogbomoso land. Briefly, the Ogbomoso First Community Initiative, affectionately called OFOS Group, was established over 2 decades ago by dedicated individuals with a shared passion for the development of Ogbomoso land. We're a registered non-political and non-governmental organization driven by a vision of a thriving community. Our interventions are primarily self-funded, but we also collaborate with government agencies and other sponsors to maximize our impact. Simply put, everything that concerns Ogbomoso becomes paramount to us. We push behind us any self-interest while we protect the interest of Ogbomoso land. But most of the taking so I in Yoruba. But most of the way go Kotoba kan Ogbomoso tó kan ọmọ Ogbomoso. Òun la máa gbé sórí ní OFOS Group. Èyí tó kàn wá àáfi sẹ́yìn torí ẹ̀yin lẹ jẹ́ ẹni tó ṣe pàtàkì jùlọ nínú ayé wa. Mi ò tí ì mọ yín o. Ẹ̀yin lẹ ṣe pàtàkì jùlọ nínú ayé wa. Àádẹ́ máa gbé ti yín ṣáájú kó lè yẹ gbogbo wa. Ọlọ́run á jẹ́ kó yẹ wá kalẹ̀ o. As the name implies,
implies, it is our identity signifying a mission. Therefore, our name suggests Ogbomoso is paramount in all our endeavors as a proactive group committed to addressing the economic and social challenges faced by our people. Our modus operandi is based on action, not mere talk and promises. We strive to reawaken the unity and development potentials of the citizens of Ogbomoso through concrete initiatives, limitless possibilities, cohesive support, and unity of purpose. With these values, we have shaped the brand known as Ogbomoso Land. We are proud of our heritage and training that have molded generations of Ogbomoso indigenes into #1 citizens of Nigeria and over the world. We lead in commerce, we lead in education, we lead in science, we lead in technology, we lead in governance. Our people are known for their leadership roles, their peaceful nature, their entrepreneurial spirit, innovative attitude, positive mindset, enlightenment, and global presence. Ogbomoso people have always adhered to strict moral codes and they abhor antisocial behavior. However, like many communities across the country, we face the same challenges within this landscape. Traditional values are fading, especially among our youth, and we must work together to address this issue in order for us not to lose our legacy, not to lose our social identity, which is synonymous with our Omoluabi heritage. Abamoluabi kọ́ ni gbogbo wa. Your Imperial Majesty, we are happy to be part of this significant event. The OFOS group in its characteristic behavior stands solidly in your support and commitment to the socio-economic development of Ogbomoso Land. We have recorded numerous initiatives, including in the fields of education, healthcare, empowerment, and infrastructure development. However, one particular challenge is ongoing and has been persistent, and this is indulgence in drug use and substance abuse. One of the critical challenges we all face today, which is closely related to our security, is the growing prevalence of drug and substance abuse among our young population. This issue poses a significant threat to the future of our community. As we celebrate this coronation Kabiyesi and embark on a new chapter under your relationship, Your Imperial Majesty, we pledge to work tirelessly with your administration and the entire community in addressing the issue of drugs use and substance abuse. As you are aware, at the OFOS Center, we have a rehabilitation center. But patronage is scarce because our people fear stigma. They do not want to be stigmatized by other members of the community. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé tẹ́ ẹ bá lọ́mọ tẹ́ ẹ dára ní tó ń lo oògùn olóró tó lè da orí èèyàn rú tó lè ba ayé èèyàn jẹ́, ẹ jẹ́ ká gbọ́, àá pẹ̀tù sí wọn, àá pe àwọn onímọ̀ oògùn òyìnbó láti bá wọn sọ̀rọ̀, láti tún ayé wọn padà, láti rà wọ́n padà. Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí áfìtìjú kó àpò, ẹ má bo nǹkan tí ò da mọ́lé. Nǹkan tí OFEST ń sọ nìyẹn. Ìdí ẹ̀ la ṣe sọ wípé ká fún àwọn èèyàn ní nǹkan láti lè wáṣẹ́ ṣe, kán má yà síbi tí ò da,
tẹ́ bá ti àsìkò tí ò dáa àti pé yín padà ń gbà mí máa ń lé o ẹ jọ ẹ jẹ́ àkíyèsára. Kábíyèsí, today with immense pride we present to Your Imperial Majesty a group of deserving individuals, 102 individuals. That we have screened. We have also trained them. A few days ago, precisely on Tuesday, we had a one-day training with the collaboration of various agencies, including the NDLA, the Road Safety Corps, and a host of others, to speak to them, train them on how to manage items that are very key to their future. We will be giving them certificates as part of this program, and you will be handing over these items to them as part of this program, but as a kickoff for the coronation program, 1 week-long coronation program, marking your ascension to the throne. These individuals nominated from across 5 local governments. Ibi tí wọ́n ti wá gbogbo àwọn tí a rí tán jókòó tán wọ white t-shirt yẹn. Wọ́n wá láti Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South, Oríire, Sùúrùlérè àti Ògbómọ̀wá. They will receive various resources to improve their socio-economic status and contribute to the economic growth of our people. Items to be distributed include industrial sewing machines, motorcycles, deep freezer and stabilizers, and generators. Kábíyèsí, ẹ rí i pé a ní tricycle méjì níbẹ̀. A ní pín tricycle yẹn lẹ́nu torí a fẹ́ fún ẹnìkan ṣoṣo ní tricycle. A fẹ́ kí àwọn ẹgbẹ́ àgbẹ̀ kan kóra jọ cooperative àbí cluster of farmers láyé fún sódà tán bá ń dáwó láti ìlú wọ́n á lè máa tún ṣe tówó bá lẹ̀ kù wọ́n á lè rà ní ó wà ó ṣùgbọ́n ẹgbẹ́ àgbẹ̀ la máa fún ààyè fún ẹnìkan ṣoṣo kó má wàá jẹ gàba lórí àwọn àgbẹ̀ tó wà nítòsí ẹ̀. So ẹ̀yẹ ní nípa ti tricycle tó wà mẹ́rin kábíyèsí. We extend our sincere appreciation to the federal government under the leadership of His Excellency Bola Ahmed Tinubu GCFR, President of the Federal Republic of Nigeria, for the collaboration and support that we have received regarding this empowerment. This partnership exemplifies the power of collective action in achieving meaningful development. And this is at the heart of the 8-point agenda of President Bola Ahmed Tinubu. Furthermore, we offer our heartfelt gratitude to the Board of Trustees and Executive Committee of the OFEST for their contributions in ensuring that this event is well packaged. The same goes to the chair and members of the Central Committee for the coronation of Kábíyèsí. Your Imperial Majesty, like I said, we are honored to be part of your mission to uplift the economic status of indigent Ògbómọ̀ṣọ́ citizens. We are similarly grateful that you have graced this occasion with your presence and participation. We believe that your leadership will guide us towards a brighter future for Ògbómọ̀ṣọ́. On this note, Your Imperial Majesty, we now invite you for your royal blessings on and the distribution of these empowerment items to the beneficiaries after your address. We will call
Kabiyesi will not be invited for his address until he celebrated the royal drummers. Ẹ jẹ́ bá mi fún bàbá wa Ṣẹ́gun Adékúnlé ní àtẹ́wọ́tọ́ rẹ̀ bí bàbá wa bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́ náà ní Kábíyèsí Alájàwà bàbá Thompson Adéyẹyẹ Alájàwà àti Àjàwà làwọn náà wọlé sáàrin wájú bí Kábíyèsí káàbọ̀ ìwọ̀n kan sá. Àkókò ti tó tí Kábíyèsí Ṣọ̀ún tí gbogbo lọ gbọ́n. Àfọlábí ìjàwí ládé òdòdó àkànní ọba tó lọ́dà lọ́dà ọ̀hún. Ààrẹ àjẹkù àlejò ọba titun Àfọlábí ládùnní lẹ́òyè olúmọ̀gẹ́gẹ́ náà ó gbà ṣẹ̀ṣẹ̀ jáde àkà ìdílé ní ìkúkú lọ. Ààrẹ tó lọ́sẹ̀ gbọ́dọ̀ sọ tàjọ́ dẹ̀dẹ̀ mẹ́yìn abilégbàgà níwájú abilégbàgà lẹ́yìn nípa gbẹ́gùn bàtẹ́ gúngún amáró làkúmọ́ nípa òrìṣà òrìṣà sì máa ní jíjí láwẹ̀ ògùnwó ẹ̀jẹ̀ ló pẹ́ tápà kọ́lé ekúnú onílé orí ọ̀hún akélébé. Ṣọ̀dá ìsìnlẹ̀ òye bàbá òpéjú ṣọ̀dá ìsìnlẹ̀ òye ti dé òru mẹ́gẹ́gẹ́ apásápá ló mú ọmọ kélébé ààrẹ tó léṣe ọ̀tàjọ́ dẹ̀dẹ̀ mẹ́yìn abilégbàgà níwájú abilégbàgà lẹ́yìn nípa gbẹ́gùn àtẹ̀gúngún amáró làkúmọ́ nípa òrìṣà sì máa ní jíjí láwẹ̀ ògùnwó ẹ̀jẹ̀ ló pẹ́ tápà kọ́lé ekúnú onílé orí ọ̀hún akélébé. Àgbẹ̀túndé kíkì kó sọ́kù ọ̀sọ̀tẹ̀
fẹ́ sọ mo ní èdè Gẹ̀ẹ́sì ìgbà sọ tí bá dẹ̀ ti sọ tán ẹlòmíì á túmọ̀ ẹ̀ ìṣòro wọn á túmọ̀ ẹ̀ fún mi ṣé ọ̀rọ̀ mi yẹ yín? We give glory to the Almighty God for preserving us all till this day, December the 14th, 2023, which marks the commencement of the monumental week of activities that will culminate in our coronation as the Olumogege III, the Shogun of the Since my confirmation by the government of Oyo State and the subsequent installation as the Shogun of Ogbomoso, one thing I have emphasized is the comprehensive development of the Ogbomoso land, and I believe that by God's grace, my reign as the Shogun of Ogbomoso will bring progress and prosperity to this land. We will collaborate with organizations like the OFOST and several non-governmental organizations and social development organizations in this land. My dear guests, the sons and the daughters of Ogbomoso land today, we commence with the presentation today of the business tools that will help the indigenes of this land, of this great land, to improve their existing businesses and to help those who are starting up new businesses. Altogether, with this particular phase, which is just the beginning, a total of 102 indigenes of Ogbomoso land will benefit from the gifts which are supposed to be tools of the development of business for you. As we progress, the nature of empowerment in tools, skills, and opportunities will become diverse, applicable in the current global environment, and especially in the labor market. I am glad to announce that this initiative is powered by the Ogbomoso First Community Initiative, OFOST Group, in conjunction with the federal government of Nigeria. I am further gladdened by the fact that it embodies the spirit of unity, progress, and self-reliance that has always defined our great city of Ogbomoso land. It is a testament to the unwavering commitment of Ogbomoso First Community Initiative to the well-being and the prosperity of our people. I use this opportunity to call upon other bodies, other groups and organizations to emulate this beautiful initiative by the OFOST Group. I think we need to clap for that. For this reason, I extend my sincere appreciation to the president of the group, Sir Olusegun Adekunle, OON, KJW, for his exemplary leadership and dedication to the advancement of Ogbomoso land and its people. Your vision and unwavering commitment has paved the way for this transformative program, and your generosity will undoubtedly change the lives of countless of individuals and families in this land. I also wish at this junction to thank the federal government of Nigeria for the collaboration in bringing the initiative to fruition. The people of Ogbomoso land
connecting the existing network with the government and build new ones, definitely. Through this, we shall attract development initiatives and projects to this land of Ogbomoso. Now to the recipients of these business tools. I call them business tools. They are not gifts. They are not gifts for you to go and sell. And I'm going to say at this junction that anyone that we find, ẹnikẹ́ni tí ó bá ta àkọ́tà fún amafilẹ́ ọlọ́pàá lọ́wọ́ ni àdèmà make sure kó ṣẹ̀kùn kó lè lọ́ máa gbé olúwẹ̀. Màá sọ́lẹ̀ nǹkan sí ẹnikẹ́ni tí a bá fún ní kìíní yìí tí a bá mú wípé ó tà amafilẹ́ ọlọ́pàá lọ́wọ́ àdèmà make sure pé ó ṣe kí ni ẹ̀wọ̀n. Ó lè la máa gbé onítọ̀hún. Ṣé ẹ̀kọ́ tí mo sọ yé yín? These are business tools. A fẹ́ fún yín fún ìdàgbàsókè family yín. A fẹ́ fún yín fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. To you, I say congratulations. They are not gifts and they should not be taken for granted. Rather, they are tools that present great opportunities to unlock your potentials, which is what you have told us before you are given these tools. You told us of your business, you told us of what you want to use it for. And you told us pé nǹkan tó ń fẹ́ lò fún rẹ̀ tí ò lò fún òkúrọ́ ní àdèmáṣe bí olè ní. Ṣé ọ̀rọ̀ mi lè yín o? Àgbọ́yé. I urge you to embrace the gesture with enthusiasm, with dedication and strong sense of responsibility, and to recognize the tool given to you as coming from the God Almighty. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ ẹ̀yin la fún ó yẹ kí ẹ mọ rírì nǹkan tá a fún yín ẹ má ta o ẹ fi ṣe nǹkan tẹ́ sọ pé ẹ fẹ́ fi ṣe ni o à ń sọ ní ìsinyìí o ẹ ní sọ lọ́jọ́ ọ̀la tí a bá gbọ́ pé ẹ̀ta tá a bá gbé yín lọ́lọ́pàá ọba ló gbé wa lọ́lọ́pàá àgbé yín lọ́lọ́pàá àti sọ fún yín lẹ̀ ẹ̀yin lè dúkù rọ̀ àwọn òbí parọ́ nǹkan tá a sọ la máa ṣe àgbé yín fún ọlọ́pàá àdé ìgbésọ̀ ẹ̀kú wọ́n ti yìnbọn ni. For your information, a monitoring mechanism has been set up in the Palace and with all force group to track the utilization of these items. You are also reminded that following the signed agreement, you are to guard against misuse. The sale of these items as such will attract legal actions and jeopardize the interest of other of your guarantors. As the Shon and the father of all, I pledge my unwavering support to you and all aspiring entrepreneurs in Ogbomoso land. My doors will always be open for your concerns, for your aspirations, and for your suggestions. Together we shall build a thriving community where everyone has the opportunity to ensure that their dreams and aspirations contribute to our collective good. May the spirit that Ogbomoso people are known for, the spirit of entrepreneurship, may it flourish in our hearts. May it flourish in our minds. May Ogbomoso land become the beacon of economic prosperity, the hub of innovation, not only within Oyo State, but in Nigeria and the entire world. Once again, I want to thank Ogbomoso First Community Initiative for their invaluable contribution to our great city. Will your efforts continue to inspire and empower future generations? I shall now proceed
who are residents. Ẹ jẹ́ kí n sọ eléyìí o, èyí má ní gbà ní ìsìn. Mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀. Nídìí láti jowú ẹnì kankan. Ẹ mọ wáyé tẹ́ ẹ ti ní tí ń bọ̀. Àwọn ló kàn ní ìsìn. Mo ní kí ni tí ń bọ̀. Ṣé ẹ rí afẹ́ kí ẹ má jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ọwọ́ tí ò lè ṣiṣẹ́. Afẹ́ nǹkan tó yẹ kí wọ́n mọ àwọn ará Ògbómọ̀ṣọ́ sí. Àwọn Ògbómọ̀ṣọ́ tí wọ́n wà lókèrè nǹkan tí wọ́n mọ̀ wọ́n sí òun ni the spirit of Òwò, spirit of entrepreneurship. Àwa lè wà ní ìlú Ògbómọ̀ṣọ́ ká má ṣòwò. Ó jẹ́ pé àwọn tí ó jẹ́ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ tó wà níta nìkan ni wọ́n ń ṣe òwò. Àwa ká wà níbí aláti máa ṣe òwò. Àwa encourage yín láti ṣòwò. Nǹkan tó jẹ́ kó máa fi bí wa nínú ìdí gan ní pé ká bá fún ní nǹkan tó máa fi ṣòwò tó wà lọ́ta. A mọ̀ pé kò ń ṣara wa nítorí àwọn ará Ògbómọ̀ṣọ́ ológun ni wọ́n mọ̀ wá sí. Ọ̀tá ìṣe káàkiri gbogbo àgbáyé ni. Àwa lè jókòó sí ìlú tó jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe òwò ti dáì. Báwa ṣòwò ó lè ká bàbá tọwọ́ jẹ́ ni. Àfẹ́yẹ̀ mọ́ ọkọ̀ tó wọ́n fún wa yìí, ẹ jẹ́ ká fi ṣe òwò. Ó jẹ́ pé wọ́n fún wa ní ìkan ẹyọ kan. Aṣọ di méjì, aṣọ di mẹ́ta. Bẹ́ẹ̀ la fẹ́ o. So ìwọ́n tí wọ́n fún ẹyọ kan nínú ìyá ẹ má ìgbàgbọ́. Wọ́n tí wọ́n fún ẹyọ kan nínú ìyá afẹ́ kó jẹ́ pé wàhálà ẹ méjì. Ó lè lè ṣiṣẹ́, ó lè ló máa ṣe méjì láti ṣiṣẹ́. Ìyẹn ní ní pé wàá gba èèyàn kan tó máa ṣiṣẹ́ yẹn. Tí èèyàn kan yẹn náà tó bá ń ṣiṣẹ́ yẹn dáadáa, ẹ̀yìn bá kẹta, á tún gba ẹni pé ká ṣiṣẹ́ nìyẹn. Òun ni mo fi sọ pé pé ẹni tí a bá mú tó bá ta ọba fún mi. Ẹ máa rò bójú bẹ́ẹ̀ lọ ni o. Tó bá mọ̀ kó fẹ́ tà bá dà. Èmi mo sọ fún ilé yìí àti tí ìgbàgbọ́ màá make sure ẹgbẹ́ nìyẹn ó ṣe ẹ̀rù. Òótọ́ ni mo sọ yẹn o. Òótọ́ ni mo sọ fún yín yẹn. Nítorí pé a fẹ́ ìlú tó jẹ́ pé wọ́n máa ṣe kí ni owó. A fẹ́ ìlú táwọn èèyàn máa tọrọ jẹ. So nǹkan tá a fi ń fún yín ní eléyìí nìyẹn. Nǹkan tá a fi dúpẹ́ lọ́wọ́ owó first ni. Owó first nìkan kọ́tẹ̀ ló máa ṣe. Èèpẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn máa ṣe. And so ẹ̀yin tẹ́ ẹ̀ lé mi ẹ dúpẹ́ fún àwọn tó rí nítorí pé kí ni tiwa mọ̀ ẹ ṣe gan. President, sir, I do hope Tokwe Magi's team will later come for proper documentation, sir. Thank you so much. Nígbà yìí, ẹ jẹ́ kí n pe bàbá wa AIG Shehu Babalọlá àti màmá wa Professor Arìnlábí Jẹ́ká Ifákúnmọ̀ bọ̀ wá síwájú láti wá máa fún àwọn ènìyàn ní ìwé ẹ̀rí wọ̀nyí. Kí Oyèbọ́lá Rachel Oyèkúnlé kó máa bọ̀ wá síwájú. Ọlásìjì Tèmítáyọ̀ kó tẹ̀lé please photographers. Rachel Oyèbọ́lá ẹ bá wa fún certificate wọn. Ọlásìjì Tèmítáyọ̀ kí lórúkọ ti yín? Rachel ẹ̀yẹ́ gba ìwé ẹ̀rí ti yín. Ọlásìjì Tèmítáyọ̀ Rẹ̀mí Òkè tàbí Ọ̀kẹ́ kóun náà máa bọ̀. Rẹ̀mí Òkè Abọ́sẹ̀dé Mary Fáṣọlá Adégbóyèga Moses kóun náà tẹ̀lé. Ẹjọ́ ẹja máa ṣe ní ká máa kówó.
Abọ́sẹ̀dé Mary Fáṣọlá ẹ ṣeun Adégbóyèga Moses Roslyn Bọ́látító Oya àròjọ́ mọ́ṣọ́lókùn Amos Atiba Roslyn ẹ máa bọ̀ wá síbí. Oyèbísí Bùsáyọ̀ Olúayé Ọlọ́kadà Oya mọ̀mí. Ogunlọ́lá Ṣọlá Elijah Oya àròjọ́ mùsùlùmù. Oya Ogunlọ́lá Ṣọlá Elijah Ọládipúpọ̀ Òkìkíọlá Ọládipúpọ̀ Òkìkíọlá Olújíire Dorcas Hey, Baba.